nkan meje yi pataki ko so bo ba fe fife pitan ati ri mara gba osoro looto ona ati rogidi re lojina akoko ni ikhtilaf ahdaf zawjayn ka foju so ko ati yawo takora won oko lemi o le sare kere yawo lohun le dun suru lere okan ni ke mo fe ko mo oke ikeji ni dadan iwe ni oka lo fi gbodo ra de daju pe ro ngba yin o yato ke to se gbe yawo bi be ko kaluko pada so dere lototo ekeji ni al khiyanatu zawjiyya koko abi yawo ma fo be yin jera won nisu tori mi ba fin di poko nko lu obirin mi loju yawo e lai nani abi yawo ni sun tokunrin mi lai foya daju daju marital fidelity ti sonu niyan bakara ba si fi le tu epo dadan ni ki divorce o tele eke ta ni koko ati yawo ma fi gba gbogbo kele ra won lori se fanfa lai fi gba kan ro pe se besin ma ba lo leleyi toro jo nbo ti o pada so enikan ta se positive wa sopin ikerin ni killa to la alaqa intelligence ya te baina zawjayn kisere ni la so wo kere ki bare ni seri oge wa dabi ogun tori tin ba fin di poko fun yawo le se pe se we le mara duun ti eni abi yawo ni ndoko lohun pe se wa junje ni o ti di tulasi ko ro beyin yo e ka ran ni koko abi yawo ni wa teyan gbodo ba lowo omalu abi abirin ajo teti meji o gbodo ba yan po loro ba di koju o maribi gugu ara logun e ike fani adamu shauri bi ahmiyati alhayati zawjiyya kokunrin o laya bi alaini kobirin o mara nfani to tori e loko bi married man ba fin fe ni ti o ti ni ni mara ope abobirin ni nsa ba ma ko won si ma da be ko basan bi ipada ba tete waye dadan ni kipin ya o sele e ke je ni koko abi yawo ma gbe mi eni keji egbona abi nawo agbaju gba mu ni gbogbo igba lai ro pe yawo ohun mo ni ki ma seru obìnrin náà sì rópọ̀ mọ àwọn ọkùnrin ó padà níyàwó njọ kan torí njọ tẹni àyìn ẹjẹ bá fi lè gbọn àti rí mú padà yóò dáyé àtúnwá wàsálàmù àlẹkùn.